Jẹ́ máa lọ. Má lọ Màìjíríà, má lọ. Mo nífẹ̀ẹ́ gidigidi gan ni. Sọ́rí bọ́ ṣe wà yìí, mo ti fi ẹ́ lálàá. Àìmáyé obìnrin tí wọ́n ń pè mí nílùú yìí, bọ́ mi ì lè dá wọn lò. Bọ́ ṣe wà yìí, mo fi ẹ́ lálàá ẹ̀zálè àlá tí mo dẹ̀ lá, ẹ̀zálè bó ṣe gẹ́lẹ́ náà nìyí. Ọlọ́run ọba ń gbọ́. Ṣé ẹ wá fẹ́ sọ fún mi pé láti ọdún tẹ́lọ́pẹ́ ti wà nínú ìlú yìí? Ẹ̀ẹ́dóbìnrin kankan tí ó ń ṣe sí àbí tẹfẹ́ ẹ̀ níyàwó ẹ̀ ní nǹkan kan tẹ́wá ní mi lẹ́ ń dúró dé. Màdá, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Jẹ́ sí ní sùúrù. Mo nífẹ̀ẹ́ gidi gan ni o. Kì í ṣe pé bóyá mi ò rí ẹyẹ rí. Ṣùgbọ́n ọmọ pọ́kì ló yàtọ̀ nú ẹyẹ ni. Kì í ṣe pé mi ò rédíò orin níní ló sunwọ̀n léjò. Àti wájú àtẹ̀yìn lọ́lọ́run parí iṣẹ́ fún ẹ. Mo nífẹ̀ẹ́ o. Ọlọ́run, I really love you. Ìwọ gẹ́gẹ́ ni mò ń sọ. Ọjà tí dé yìí kò sí problem fún mi. Ṣùgbéyàwó fẹ́ kó máa bímọ fún mi kó máa ṣe kankan. Ọlọ́run lọ́kọ lẹ́kọ̀ọ́ bímọ lẹ́kọ̀ọ́ kankan báyẹn. Ṣé mi náà lè mọ lọ́mọ ni àbí mo bímọ? Mi tí ibi kankan wọ́n ni mò ń sọ sẹ́ẹ̀. Ọlọ́run. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n pé bí ẹ ṣàlàyé fún yín pé ipasẹ̀ ẹ̀gbọ́n mi kan ni mo ṣe wá sínú ìlú yìí. Àwọn ló ṣe gbogbo nǹkan fún mi. Kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe lẹ́yìn wọn. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe báyìí gbọ́dọ̀ máa fi tó wọn létí. Mi ò lè ṣe anything without the sunset. So my dear, ní New York tí mo wà yìí, bàbá Amẹ́ríkà ẹyọ kan ni. Èmi kan ṣoṣo náà ni. Kò sẹ́ni yẹn tí máa tó kò síbi tí mo náwó báyìí tọ́wọ́ mi ò tó. Gba owó ìkọ̀tẹ̀ mú lọ́kọ́ fi sọ́wọ́ náà. Ló fi sí. Gbàgbàgbà. Iṣẹ́ mi máa bà mí jẹ́. Ìjọ́ rẹ̀ sì fún mi nǹkan. Mo ti gbọ́ o. Owó wà ní tí ò bá sí aṣọ pípò síbọ̀ tó wà. Mo ti gbọ́. Owó tí mo ní deposit orin ti tìyẹn báyìí wọ máa fowó bẹ́ẹ̀ jẹ́. Wàá sọ pé bá ti mọ̀ kí wá Ọlọ́run máa fowó bẹ́ẹ̀ jẹ́. Kàtí ẹ̀ dìbò mi Ọlọ́run dìbò mi Ọlọ́run àìlè lọ fi Ọlọ́run bá gbọ́. Tó yẹ ẹgbẹ́ ẹ̀yẹn tó ń sọ pé bóyá kí tẹ́gbẹ́ náà bá rí mi inú ẹ̀ máa dùn sí mi. Mọ nǹkan tó ṣẹlẹ̀. Máa bá wọn sọ̀rọ̀. So ẹ má worry tẹ́gbọ̀n bá ti approve yín kò sí wàhálà. Kí ló dé tá a lè rẹ́gbẹ́ lónìí yìí? Ìgbà àbáyé mi ni bí wọlé. Tá bá ti rẹ́gbẹ́ lónìí kọ́ máa kọ́ mọ̀ wá sọ́dọ̀ mi ní kò sí ṣọ́ọ̀wá mọ́tò kan tó kó nàjà. Mi ìwà mọ́tò. Ọ̀rọ̀ mọ́tò títí ọ̀sẹ̀ tó bọ̀ wá mọ́tò. Ẹ máa mọ́tò fún wa. Wá mọ́tò. Kí ló ń ṣe é? Ẹgbẹ́ nǹkan. Pé ẹgbẹ́ ẹ kò sí problem. Hello sir. Hello, ibo lẹ wà mò ń retí yín. Sir. Báwo ni? Àwọn ni mo pè yín fún pé mo fẹ́ mú ìwà kì í. Kàní. Èmi náà ni bàbá l'Amẹ́ríkà. Ṣé ẹgbẹ́ náà ni? Àwọn rèé. Ó ti bọ́ sí. Ẹni tó sọ pé ó fẹ́ fẹ́ tó sọ pé kò ń fẹ́ fẹ́ ni. Bẹ́ẹ̀ ni àwọn mo fẹ́ wá mú kó wá mọ̀ mí kí n lè approve ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ ti ya wèrè. Ìyẹn ni pé ojú àtúrà rí òwe àkàlà Ọlọ́run ò ní jẹ́ òṣìrí o. Ó ní sọjà gbé o. Òkúta rẹ o. Mo dáràn. Orí burúkú rẹ o. Yé nínú òyìnbó. Òfò rẹ o. Èdè ni o. Lọ́rọ̀bì nínú òyìnbó. Kí ló dé ẹ̀gbọ́n mi kí ló ṣẹlẹ̀? Ẹkú rẹ. Jọ sórí bó ṣe wà yìí. Jẹ́ kí ṣe pé ṣó sọ fún ẹyẹ ìyàwó tó ní àbò ní ó sọ fún òun. Wọn ò níyàwó wọn fẹ́ fẹ́ mi ni. Ó dúpẹ́ òkú oríire pé jìbìtì ò tí ì lù ẹ́. Àkọ́kọ́ gbàrà child support tó ń sọ tó mẹ́ta. Ìyẹn ní pé mi àti ẹtúṣì lè padà ríra. Sórí pé Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó mú yàn. Ọlọ́run promise mi mọ́tò. Wọ́n ní mo ra mọ́tò next. Ó ń parọ́ ni. Irú wọn pọ̀ dáadáa ní New York yìí. Tó jẹ́ pé tóbìnrin bá ṣẹ̀ṣẹ̀ dé báyìí òun náà máa tájẹ̀tì wọ́n máa tájẹ̀tì ẹni wọ́n máa tájẹ̀tì ẹni tó bá ti mú tán ní mú lára ẹ̀tọ́ wọ́n mú ojú wọn kò ní ẹ́ ó ti ń fún ẹ lọ́wọ́ díẹ̀díẹ̀. Ó fún mi o. Ọba mi ó ti ya wèrè. Sọ́dé ṣe léyìí fún mi bí pé bóyá mo ti ṣẹ́ ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ṣé yẹn wá ọmọ kan. Rí ò dáa ìwọ ń sọ̀rọ̀ lẹ́nu tiẹ̀ ìwọ lè rí àbúrò tèmi ìwọ lè rí obìnrin kó ló fẹ́ fẹ́ ó fẹ́ lù ú jìbìtì bó ṣe ti bá wọn ti bí olórí kò ní ni o ọmọ tí ìdè tó bá fọwọ́ kàn máa gbá ojú ẹ àbójà wèrè ni ó já ni ó ṣí èrè ni. Ọ̀rọ̀ tọ́tọ́ yẹn ti pọ̀ jù o. Get out! Ó ti pọ̀ jù o. Tó bá tún sọ̀rọ̀ mẹ́ẹ̀ máa gbé gbàdúkú ìwọ dáradára ìwọ jákujàku àwọn oníjìbìtì ni o oníjìbìtì tó o bá rí wọn l'Amẹ́ríkà tó ríru wọn sá fún wọn child support 3 bẹ́ẹ̀ ni divorce 10 ló ní bó ṣe wà yìí
so kí ló ń bá kaná ṣé ní gbogbo ọkọ dání uncle ó lè jẹ́ lọ́wọ́ àwọn àbúrò wọn náà ti gbà ó. uncle bàbá kílẹ̀ pé wọ́n sì ná. bàbá lamẹ́ríkà ló ń pè àwọn tí ò bá dáa fún náà ń pè bàbá lamẹ́ríkà. kò ní dáa fún ẹ. so ọ̀fẹ́jà kò ní dáa fún ẹ. èmi lọ pè ní kò mélòó náà ìwé jẹ́ yìí. uncle ẹ̀tẹ̀dúnà orí mi kọ́kọ́ ń gbóná bí ṣe wà yìí. so bàbá lamẹ́ríkà bí kílẹ̀ ọpọ́n ń pè yín láyé láyé yín ni mo sọ láyé láyé ẹ ni mo sọ láyé láyé ẹ tó máa fi tẹ́rí gbaṣọ tó bá rí mi ní títì tó bá kí mi tó bá rí mi ní títì tó bá tún kí mi tó bá tún pè mí kí delete nọ́mbà mi lórí fóònù má dé block ẹ̀ ń sìn sìn ọmọ mo máa block ẹ̀ ń sìn sìn láyé ẹ tó bá rí mi tó bá tún kí mi tó bá kí mi o máa regret pé wá síbi ọmọ Amẹ́ríkà ọmọ Abẹ́òkúta lọ́wọ́ náà. ìgbà yẹn kọ́ ọmọ Abẹ́òkúta ìgbà kí ló pọ̀ kọ́ ni mo ti wá pẹ̀lú pẹ̀lú àwọn kan ló máa jí pọ̀. I will let you know. ní New York I will let you of you. nígbà kí ni ẹbú máa yẹ mọ́tò fún ẹ máa ṣe kíní kan fún ẹ ẹgbẹ́ ọ̀pọ̀ ayé ẹ̀tẹ̀ tí inú báyìí ten support mẹ́ta a máa sọ ẹ ní o. ten support mẹ́rin tàìfọ́ọ̀sì mẹ́wàá. ayé ẹ̀tẹ̀ tí ó ti ta fún ẹ nílùú òyìnbó. From any corner, I get you. Bó ṣe máa ń ṣe nìyẹn tí ẹ bá ń ṣe dé. I cut you down. Ṣé fẹ́ gbọ́ mi? Kí ló ṣe fẹ́ gbọ́? Ó yá uncle Elisa ẹ take it easy. Ó yá get out come here. Ó yá bọ́tà kò ní. Bọ́tà kò ní mo sọ fún ẹ. Bọ́tà kò ní. Báyọ̀ náà yí ẹ̀ ní ibà iná. Idiot. I will get you. Get out. Tọ́lọ́ máa get down. Mi sọ fẹ́ láyé ẹ̀ ni mo sọ tó bá tún rí mi kí mi. Tó bá rí mi kí mi. Tó bá rí mi kí mi. Tó bá rí mi kí mi. Yes, mo fọ́ pọ̀ tó bá rí mi kí mi. Onílé wa ló wà tó bá rí mi kí mi. I will get you down. Don't worry. Àwọn kò ṣe mo dúpẹ́. Ṣé mo dúpẹ́ orí mi ẹlẹ́dàá mi. Àbúrò mi ìdílé jẹ́ kí n sọ ọkọ̀ eléyìí dúpẹ́ torí gbogbo àwa tá a wá sí Amẹ́ríkà ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ sórí gbogbo àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wíwọ àwọn l'Amẹ́ríkà ṣẹ̀ṣẹ̀ dé ni wọ́n wá. Bẹ́ẹ̀ náà dé làwọn obìnrin kan náà wọ́n máa ń dá mi dúró every time òun nífẹ̀ẹ́ mi òun ṣe gbá. irọ́ ló ń pa irú wọn pọ̀ dáadáa mo dẹ̀ mọ̀ pé lè á jẹ́ ẹ̀kọ́ àwọn èèyàn wa tó dẹ̀ wò wá lé náà wọ́n á lè sọ fún wa pé ká fi kẹ́kọ̀ọ́. yóò fi kẹ́kọ̀ọ́ ni o àwọn olùkọ́ ṣe mo dúpẹ́ ẹ ṣe go all right sir ẹ ṣe go ẹ má pẹ́ mi dẹ̀ tí all right sir all right sir okay sir. Ó bá rí tó máa ṣubú èrè.